Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. Wọ́n bá wọn ní kásẹ̀tì kan lọ́wọ́ ní kálọ̀kọ́ ní kùlé. Bẹ́ẹ̀ni, akọ́ bí o ti bẹ̀rẹ̀. Ayọ̀tọ̀ wọn sè. Níta ní lóhùn. Ọlọ́run wọn lá tọ́lọ̀ kí orí rẹ̀ dámì. Kọ́ọ̀lá ìyá ìyá tòun tọ́ta ajá. Ìyá dáadáa. Kọ́ọ̀lá lọ́wọ́ iye yóò tó sórí látara rẹ̀ tó ní kàwọ́. Wọ́n ní mọ̀ ló ń kà lọ́dọ̀ ẹ. Kọ́ọ̀lá àwọn mẹ́ta tó sórí tó sì dàgbò ní. Tani àti tani. Ẹni tó sórí tó mà. Tí wọ́n ń kí ọ́ ní ojúmọ́lé díẹ̀. Máa bí pàṣẹ. Wọ́n wá sọ̀rọ̀ fún wọn ẹgbẹ́ kò ní tí ọ̀nà lẹ́yìn láì dá owó tó ọba fún náà ní ilé tẹ̀lé rẹ̀ káàkiri wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ kẹ́mi ló kù dáadáa. Ẹ bá sàbẹ̀ fún torí ọlọ́run. Ẹ bá sàrà mí. Kí n tó ṣe wá sí àdúrà ní kò sí fún ẹ. Ẹsẹ̀. Àbá yìí bẹ́ẹ̀ àbá ní ọwọ́ sí ọ dáadáa bá gbé kọ́ lọ́wọ́ sí ọmọ tiẹ̀ náà. Bẹ́ẹ̀ àbá sọ̀kọ̀ tí ọ̀dà wọ́n mú lọ́mà tàbá tí a dá oríṣi mẹ́ta. Àwọn ọ̀tá ẹ̀dá yìí. Lára ìgbẹ́mọ. Sórí ìta mẹ́ta. Ó ti dájú. Ayé ọ̀tá ti dá fàálù. Mímọ́ ìrìndú. Ìjọba wọ̀lú àtọ̀lọ́hùn ó ṣe. Bọ́bá wọ̀lú àní àbẹ̀dá nínú. Wọ́n sì wọ̀lú àní àbẹ̀dá lóye. Sùn ní tàtà ìwádìí ìdíra ní. Ẹ̀mí máa sún màdá tó kéde lẹ́lẹ́. Màdà wà á sí wà àgbàdà. Ìṣúná lẹ́gbẹ̀ẹ́. Wà ní sùúrà. Àgbàdo bá sún mọ́. Wà ló ti dá. Ọbẹ̀ bàtà lẹ̀. Wà ló lọ́tà. Ilé alága. Wà tí tàtà. Ìyá alága. Tí tàtà. Ó ti dájú. Ayé ọ̀gá ti dá. Kéjòkéjò. Tó bá gbọ́kàn lọ mí. Ó fi dandan. Kó mọ ọjọ́ ìlú. Ọyọ́ àní òkú. Ọ̀rẹ́ àdìbàsúmà. Ìrè ẹ̀kún. Aṣọ ìdílé wọn. Fàálù. Ìbá yorùbá. Ìjọba wọ̀lú àtọ̀lọ́hùn ó ṣe. Bọ́bá wọ̀lú àní Àgbẹ̀dá nínú. bó sì
àwọn àgbàlagbà láì ké Masha Allah. àwọn àgbàlagbà wọn ní lórí bá a ti ń lò ó ẹnì bá ṣe é fún 5% láti wà lára yìí Bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ àwọn ẹni kọ́ da ọkọ yóò sọ yìí látara yìí Masha Allah. bẹ́ẹ̀ àwọn ẹni pẹ́ ní ìyàtọ̀ àti òní jẹ́ yọ̀jẹ̀ lára tiẹ̀. Insha Allah. Bismillahi Rahmanir Rahim. Wat-tini wat-zaituni wa turi sinina wa hadzal baladil amin. Laqad khalaqnal insana fi ahsani taqwim. Thumma radadnahu asfala safilin. Illa alladhina amanu wa amilus solihati falahum ajrun ghayru mamnun. Yukazzibuka ba'du bid-din. Laysa Allahu bi'ahkamil hakimin. Wa nahnu ala dhalika minash shahidin. Amin kata beta jemaah. Amin. Amin. Amin ya Allah. Ini gbàgbà méjì kan jókòó yìí. Mr. Wálé Paso Allah. àti ìdídowó Paso. Allah. Ẹ̀yin méjèèjì. Àní ọ̀pọ̀lọpọ̀ ọlọ́mọ níjọ́ bàjẹ́. Amin. Ẹ bá ń sọ àmì fún wa dáadáa. Amin. Alájà Mùtíù Adéwálé Adéwọlé Badmus agbẹ́sìgá of àmọ́ kí lẹ́kọ̀ọ́ yìí Al-Atiku travel and tour. Masha Allah. Àbí الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين امين Amin. lọ́jọ́ Pasuma. Allahu akbar. Tọ́pìkì náà ń bẹ̀rẹ̀ fún mi. Ọlọ́run ní ìwúlò wà ní Allah. a máa bẹ̀ ìgbé wọn lóore wọn lọ́wọ́ àti kákẹ́gbẹ́jọ akéwìjọ. Àdìsílé àwọn ọ̀sán. òun náà ní ó ṣe jásìkò ọ̀rọ̀ ni wọ́n rí bá sọ̀rọ̀ Ìtàlù yìí. ọgbọ́dọ̀ lọ́dọ̀ tó láyé tiẹ̀ bàbá kásá ń mọ wá rí Ọmọ tó bàbá yìí ṣe wọ́n jáde ní. Bísúra. Bàbá yìí ṣe wọ́n jáde. Alájọ àwọn ọmọ oúnjẹ ló bá yẹ wọ́n. Àdìsílé àjọkùnrin. Ọlọ́mọdé náà bá dé. àmín Ok. ọwọ́ ìwà ìjẹ́ lóde ó sì mú káàdì Ọdẹ lọ́fíìsì àkùsùkọ. Ọtí tẹsán tó wíìnì ọlọ́mọdé bá aláyé. Àti Pasuma. In down. Wọ́n láǹfààní ọlọ́wọ́ mi ká máa kó ẹ̀gbẹ́ jọ. ìjọba kákẹ́gbẹ́jọ àbí ọ̀dà ẹja bẹ́ẹ̀ ni wọ́n rọ̀ ká sọ níwọ̀n ká lè máa Orí wa bẹ̀ kọ́. bẹ́ẹ̀ ni oore wà bẹ́ẹ̀ Alájà náà bí orí wa bẹ́ẹ̀. oore wà ní kákẹ́gbẹ́jọ Ẹ̀yin náà máa pẹ́ ìtẹ́jọ fún wàlí ọlọ́run. wà níbi ọlọ́run ni àpẹẹrẹ tàbí gẹ́ni ọlọ́mọ̀nù kọ́lọ́ kó jọjọ fún ẹ. Alájà Pasuma. nígbà yín náà kọ̀ọ̀kan kan ní Ewu mẹ́ta ni wọ́n bẹ bẹ́ẹ̀. kí lè wú ọmọ ẹ̀sọ́ ká máa lọ. Ewu aláwọ̀ tọ́tọ́ wà bẹ́ẹ̀. náà Wọ́n làwọn bá kéèké alásàlá ti jọ. tá a kásà láti lẹ Àgbẹ̀rẹ̀ mi ó. a sì yàn kó akọ́fà yóò dùn ẹran sáwọn tó yẹ. Èyí àkọ́wé ìrìnàjọba ìfowópamọ́ kẹ̀lẹ́ lérò. ó sì yàn kó wà sọ́kọ̀tọ̀ ọ̀dà sí kọ́nà wo lé yẹn yóò fò tẹ̀lé. Bẹ́ẹ̀ni. Allahu akbar. Allah. Àní ní ẹgbẹ́ alásàlá tù. Akẹ́rẹ́ lérò. Kátó kẹ́kẹ́. ó kó yàn fá ẹ ti yàn fẹ́ lómi. Ẹ kò jàgìrọ́fà, ẹ kò wéèrè, ẹ kà sí wí, ẹ pa ẹ kò tètèrè. ẹ pè tó. Ẹ sì wá ìyẹn lọ. bẹ́ẹ̀ni Àwọn èèyàn ní àwọn ìdílé ṣe. bẹ́ẹ̀ni Àbájọ ìkẹ́ni tó lórí yóò pẹ̀lú wa nílẹ̀ kan. Ẹ dákun jẹ máa. Ewu àkọ́kọ́ bọ̀ bẹ́ẹ̀ ni. ewu àkọ́kọ́ bẹ̀ Àbí àbọ̀ púpọ̀. ọkọ̀ sọ́dọ̀ pẹ̀lú ẹwà mi lájọ kó. Sẹ́nu wọ́n wá wọ́n mú gànà níyẹn o. súnmọ́ dọ̀tọ̀. Bámi kì ọ́. Wọ́n fọ kẹ̀lẹ́ yà yìí. Dùgbọ́lẹ̀. kò sí tó lé kò níyẹn o. O ní kun tẹ́ǹtì ní. Wọ́n fọ ilé yà yìí. Ẹ dákun jẹ máa. ẹ dákun. Oore bẹ́ẹ̀ mi jọ fún ọ kí ọ̀dá jẹ máa lẹ̀. oore ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Oore wà bàbá bẹ́ẹ̀. oore wà bẹ́ẹ̀. Àmọ́ àwọn ewu mẹ́ta kù. Ewu alákọ̀ọ́kọ́ ni pé yóò sí yàn kó. èyí ó sì yàn tó. Ẹ àbá alájọ wa nìyá fi ẹ dákẹ́ yọ̀ ọ̀dọ́kùnrin tó lọ. ẹ dákun ẹ dákun.
Pasuma. ń dáhùn. Bẹ́ẹ̀ bá ké Kùránì lọ́wọ́. Àbí wọ́n ṣe wáàsí. àbí wọ́n ṣe wá sí. Ànábì Muhammad. sallallahu alaihi Wọ́n lè ní wasallam. ọmọ àrùjọ bẹ́ẹ̀. Èyí tó kéré jù ní àtọ́lọ́ kó fi jẹ́ ẹ̀kẹ́ gbogbo lọ́wọ́ bí lọ́mọ ẹ̀rọ ọmọ ní tọrọ láyé. subhanallah. kì í ṣe báwọn máa yókù àmẹ́nu wọn ò ní tọrọ. Ó lè lọ kéré jù ní àtọ́lọ́ kó jẹ́ ẹ̀rọ kò sí nǹkan kan bí wọn bá ti kú kọ́ máa má lé tiẹ̀. la ilaha illallah. ẹ̀ àtọ́lọ́ ọmọ lọ́mọ ní. ẹ wá lé wúlẹ̀ tà bẹ́ẹ̀ bàbá. Ìwà àkọ́kọ́ ni bẹ́ẹ̀ sí ìyàwó. èyí ó sì yàn pé ẹ náà sáwọn tó yàn. Ẹ kọ́ ọ̀nà náà. ẹ kọ́ alábòsí. ẹ kọ́ alábòká. Ẹlòmíì wá jẹ́ ìfọ̀sọ́ pásítọ̀ wáyé òkú wá gbọ́dọ̀ kó ìgbẹ́ ìlú náà wá. bẹ́ẹ̀ni. subhanallah. Ẹlòmíì wá jẹ́ ìfọ̀sọ́ pásítọ̀ bọ́yá àmàlàwà àgbésùn bẹ́ẹ̀. àmọ́ ara wọn àgbésùn bẹ́ẹ̀ lọ́jọ́ lómi ọ̀wá jọyìn. subhanallah. Ó débẹ̀ kẹ́kọ̀ọ́ bá bẹ́ẹ̀ mọ́ ní yíwọ̀n. la ilaha illallah. nítorí ẹ̀rọ bàbá mọ́. káyì. Àgbákò tó lọ bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀. yé. Ọ̀ níbẹ̀ kẹ́kọ̀ọ́ lákọ̀ọ́ tẹ̀lé lọ́wọ́ sẹ̀fẹ̀ ní ìgbọ́wọ́ tẹ̀lé wọlé. yóò tẹ̀lé wọlé o kọ́ra ní ẹ̀kọ́ tó àwọn kọ̀sẹ̀. ó lè ní. na. Làkẹ́ ẹ̀dẹ́bí. God bless you. Ewu ẹ̀dá kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ o ní ẹ̀dá ẹ̀dá fún. Bóòlù ló tó fún wọn sórí ẹ̀dá kìíyà. Gbogbo àwọn ti wà ní ìkórè ẹ̀yìn méjì. Ó sì fẹ́ ní ẹ̀dá kàlà. bẹ́ẹ̀ni ọbẹ̀ tara rẹ̀ ti dé. Ẹlòmíì ò lóko mọ́. Ẹni tó bá ti jọ yẹn bẹ́ẹ̀ tiẹ̀ yóò lóko. yóò tó lógo. la ilaha illallah. yóò wá ọkàn yóò wá jọyìn ẹgbẹ́. káyì. Kàkẹ́ ẹ̀dẹ́bí. ẹ ní sí àgbà. àmín. Ewu ẹlẹ́kẹta, àwọn tá a bá torí wọn dẹ́gbẹ́lẹ̀ ní máa ń fà yín lẹ́sẹ̀. èwo ni rí ẹ̀dá pẹ̀já sọ. Bàbá yìí, bàbá. ó yẹ kí ni ìyàwó rẹ̀ ti gbòdì gẹ́gẹ́sì. Màmá ní gómìnà ni wọ́n ní ìyàwó rẹ̀ ní àìsẹ̀lẹ̀sì. bẹ́ẹ̀ni. Màmá ní mínísítà ni wọ́n ní ìyàwó rẹ̀ ní àìsẹ̀lẹ̀sì. bẹ́ẹ̀ni. Pírẹsidẹ̀ntì ni wọ́n ní ìyàwó rẹ̀ ní àìsẹ̀lẹ̀sì. Bẹ́ẹ̀ni. Ọ̀pọ̀lọpọ̀ ìwé olórí ẹ̀yìn sábà wọ́n fi wà kàlẹ̀ ìgbéyàwó mi rí. ẹ̀yin sábà olómi ń bàbá lè fẹ́ ìyàwó mi ní. yà ń gbàyàn láti rí. Rárá báyìí, èmi tẹ̀lé wọ́n kí màtá wọn lọ ní. wọn lọ náà ní òye pẹ́ ní ilé. subhanallah. Àìsẹ̀lẹ̀sì ni pẹ̀lú pé wọ́n máa súbà láàrin àwọn obìnrin kèésì. èsì kí ló fà á kí ló dé kí lè rò débẹ̀. wow. Gbogbo ayé bá dà àìsẹ̀lẹ̀sì àwọn olórí Nàìjíríà yẹn sábà ní. wọ́n yẹ sábà ní wọ́n bí wọ́n kalẹ̀ wọ́n sì lọ. ọ̀tán. Àìsẹ̀lẹ̀sì rẹ̀ dàbí ìrísí. kò sí. Pàṣípà tiẹ̀ dà. Gbèjáde tọ́jú ẹ̀wọ̀ lé rẹ̀ gbèjáde. Àìsẹ̀lẹ̀sì èsì. Ìyá tó bí ọ̀là níjà. Bí wo ti ní Sàídì náà ní. Bẹ́ẹ̀ni. Òbẹ́sẹ̀rẹ̀ náà ní. Bẹ́ẹ̀ni. Àwọn títà ń tẹ̀lé kíkà wata ilé ata sọ̀tọ̀ mẹ́ta wọn ni wọ́n ní àmọ́ tiẹ̀. ó ti dànkó. Ọ̀dà kó. ó ti dànkó bàbá. a'udhu billahi minash shaitanir rajim. bismillahir rahmanir rahim. Olórí ẹ̀yọ́ tó sọ. rabbi nasta'inu rabbi zidni ilma. Anájú Zubairu. Bọ́nà àwáàmì. Bọ́nà àwáàmì. Ana Abi Zubair. Bọ́nà àwáàmì. rahimahullah. Radiyallahu ta'ala anhu. àmín. Ọ̀kan àwọn sábẹ́ àti Muhammad. kí ló wí. Qala. kí ló sọ bàbá. Anna Rasulullahi sallallahu alaihi wasallam qala. Ọlọ́run ní Muhammad. Òjíṣẹ́ wọn ti kàtàkì fún sọ́fà ìpín. náà. Dabba ilaykum da'ul umam qablakum. Àbáyé. bàbá. Ọlá dẹ̀wò ààrẹ. Àbáyé. Tọ́gbà wọn kókó gbogbo ṣáájú tí kò tún ká máa lọ́wọ́. Ẹ̀yin jẹ́ bí Muhammad. Irú ààrẹ bẹ́ẹ̀ ti dà ní. káyì. Irú ààrẹ bẹ́ẹ̀. subhanallah. Alẹ́ bẹ̀rẹ̀ tó sáwọn ìyá yìí. sallallahu alaihi wasallam. Irú ààrẹ tọ́gbà ọdọ̀ wọn kókó ìtọ́jú ọjọ́ kìíní àná. nítorí kìíní àná. Irú ààrẹ tó bá wọn. Ó ti fẹ́ ìpinnu Muhammad. ó ti bá yín o. káyì. ó ti ṣẹlẹ̀ sẹ́yìn náà báyìí. Àwọn sàbí dákẹ́. kálukú dákẹ́ wọn mọ́lú àárẹ̀ ọ̀hún. Ó máa ń fọ́ sàbí lẹ́yìn tí wọ́n yóò kó dákẹ́. kálukú dákẹ́ lọ́jọ́ náà. Nígbà tí wọ́n sọ pé ààrẹ náà. Aláwọ̀ méjì láàrin òun. Àbáyé. bàbá. Alahasa. Ó ti ẹ̀kọ́ nínú. lóko wọlé. ó kíra. Ẹ̀bọ́n wọn lè rí ẹ̀dá tọ́lọ̀ fi sàyé jọ fún un. bẹ́ẹ̀ni. Èmi ìyá ọlọ́run dá tọ́lọ̀ ní pẹ́mìnà ọ̀dọ̀ àrẹ sí gbogbo yín wá. èrí rẹ̀ lọ́nà ní ọjà ọkọ̀ kálukú lẹ́rú dé. Ọ̀dọ̀ àrẹ sí gbogbo yín. ẹyin aláǹgá máa bí ẹlòmíì ti fa kọ́lẹ̀ ẹlòmíì olówó mọ́tò ọjà adé yìí. bẹ́ẹ̀ni. Anábìrin kẹta ẹ̀mí ìdára. ìlara. Àbínú ẹni. níbi tí méjèèjì wọ́n bá ti wà. Ẹ̀yin ti lọ́rin ti Kwara àtẹwà ti lọ́rin ìdẹ́gbó. àwọn Bí yẹn. àwọn rẹ̀ ti lọ́rin. àwọn rẹ̀. Ẹ̀yin dà. àwọn ti Kwara. àwọn tó níyàn yìí. Ẹ̀gbọ́n tàbí kiri yíwá. ẹ bọ́ta.
àtẹgbẹ́rọ̀ mọ́rin yìí ẹni tẹ̀mí ti lọ́rí PFC PFRC ya wọ́n dání rárá ọmọ gómìnà wa ni láti Kwara gómìnà wa ni lórí ọmọ dùn ọ̀là àlùbáríkà wà á kúrò wá bí kele mọ̀kànjẹ mọ̀kànjẹ yẹ ẹ̀jẹ̀ Pasuma ni wíkì ní kàkiri. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم tabakiru tababawe ara oko ẹ̀sìn sílámùní o tabakiru tababawe ara oko ẹ̀sìn wasila tabakiru jibala tabakiru tababawe ara oko ẹ̀sìn sílámùní o tabakiru ẹ̀tẹ́ tí ẹ gbọ́ tabakiru tababawe ara oko ẹ̀sìn sílámùní òkú márùn sáàlẹ̀ òkú ẹ̀sìn ìsìlámùrò ẹ̀fẹ́ ti ẹ̀gbọ́ ọ. kábà lọ́ọ̀lọ́gà kábà fún ànábì akáyédébẹ̀gbọ́ o òjíṣẹ́ ńlá àti kẹ́ àtọ́là kó lọ bá Muhammad àti gbogbo àwa tá ń tẹ̀lé tabakiru tababawe ara òkú ẹ̀sìn ìsìlámùrò. Alábí ọ̀pá pẹ̀kẹ́rì. Tabakiru tababawe òkú ẹ̀sìn ìsìlámùrò. Tabakiru tababawe òkú ẹ̀sìn ìsìlámùrò. Bàbá ó pa. PFC PFC PFRC PFRC. Ọlọ́mọdé lálùbáríkà mísàlá wọlé ọ̀yà kí pàṣọ mísàlá wọn láti lọrí. ọ̀yà ẹ̀yin lọ́rí ẹ lọ jòkó lókù ẹ lọ jòkó lókù ẹ má bàa ṣe jùbọ́ àti fi yín hàn. Bàbá ẹ̀ kẹ́kẹ́kẹ́ ìlọrin ni ó dà Petro aláàjì mùsùlùmá wù dé. ọ̀yà ẹ lọ jòkó ẹ ṣeun ẹ lọ jòkó. ọ̀rọ̀ ní Muhammadu kàlọ́. sallallahu alayhi wa sallam. bí méjèèjì ọba ti wà ní ẹgbẹ́. lórí wọn náà ọfà ahẹ́ ọ̀bàdà ìlú mi lọ́bàdà lọ́ọ̀rẹ́ mi nù. ìmáàmù ọmọ dé Hussein àti ìmáàmù ọfà káàbàtà kàdáàmù náà wà ayẹyẹ wọn yà lóhùn rẹ ọlọ́kọ̀ sàdéhùn àgbẹ̀rẹ̀ kàfún wa. àmín ìlú lọ́wọ́ máa dùn méjì pẹ́lẹ́. ọ̀rẹ́ sọ ọlọ́mọ bá yín. kàkẹ́ ànábì. bàbá. kílẹ̀ bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ ànábì bí. ọ̀rọ̀ ànábì là ń kà lọ. ànábì wa ni alibadọ́wù náà ẹ̀rí ìlara. ìlara bẹ́ẹ̀ rí o. ìkórìíra ìyàlẹ̀ ha nìkọ̀ ìyàlẹ̀ ha nìkọ̀ ànábì ló ń gẹ̀ẹ́nì nígbà tí a máa fárífárí wù. àwọn sàbẹ̀ dákẹ́. àwọn sàbẹ̀ dákẹ́. ìlara ní jẹ́ fárífárí ó ní bẹ́ẹ̀ ni. ó ní bẹ́ẹ̀ ni. lọ́dọ̀ wo ànábì ní làákùlù anára tákàlì kò ṣàrọ̀ èmi ànábì ọ̀sọ́ pé máa fà mẹ́rí o wọlé kèmí àmọ́ ẹgbẹ́ ìjọ tí ìlara bá ti wọ̀. ìjọ tí ìlara bá ti wọ̀. táhàlì kò di ìdá wọ́n fọ ayé sí kó lára wọn yẹn. La ilaha illallah. lọ́mọ fẹ́sì kó lára wọn ni. والذي نفسي بيده أنا من في يوم تأتي من بلاد بيبرا لا تدخلوا الجنة قلت له كيف وقلت له كيف حتى تؤمنوا حتى تقولوا لا علي ẹmu ẹgbẹ kú ẹmu kẹta kú ẹmu kọnyina kú ẹmu kẹnimani kú ẹwà fẹrẹ ara yìí bẹ́ẹ̀ yẹn abayi wọn là ń tó omi nù anabi lẹ tẹlẹ nígbà kọ náà ẹ yẹ nígbà kọ yín lò hasasa habu abayi abikẹ lọ lò fẹ ala anabi ni ẹgbẹ o ọ̀nà bí kò bí ma yóò sọ fi tó tá a di kí ló lè mú gbogbo ẹ fẹsẹ̀ nílẹ̀ dáadáa. حفظ السلامة حفظ السلامة حفظ السلامة أباي أنا بدي ما كيراي دادا يا ما كوتيراي دادا رأيت الناس قد مالوا. ألا تبصوا
رأيت الناس قد مالوا إلى من عنده مال ومن لا عنده مال فعنه الناس قد مالوا رأيت الناس قد ذهبوا إلى من عنده ذهب ومن لا عنده ذهب فعنه الناس قد ذهبوا رأيت الناس منفضة رأيت الناس منفضة إلى من عنده فضة ومن لا عنده فضة فعنه الناس منفضة أما أنا رأيت الناس قد مالوا رأيت الناس قد مالوا إلى من عنده مال إلى من عنده مال ومن لا عنده مال فعنه الناس قد مالوا رأيت الناس قد ذهبوا إلى من عنده ذهب ومن لا عنده ذهب فعنه الناس قد ذهبوا àwọn àjọ kan bẹ ọwọ́ jẹ́ bẹ́ẹ̀ wọ́n sábà aláàbò yàrá òye agbada àrò là إن شاء الله àwọn àjọ yìí láàrin àwọn sálà ẹ̀dá kò jàmá wọ́n fẹ́ràn àwọn púpọ̀ wọ́n kù ká dára wọn púpọ̀. wọ́n wá bá ẹgbẹ́ ẹbí pé ẹni tí ọba rẹ̀ lọ́lọ́ fún sísè ẹnì nàbà tí ma ń tí ọ̀nà nàmà wọ́n wọ́n nàfọ̀ wọ́n wọ́n bàbá àbáyé ẹnì nàbà ní pọ́blẹ̀ ẹgbẹ́ gbòótì lọ́kọ̀ ló sọ̀rọ̀ wọ́n kọ́ sí ọlọ́kọ̀ ló sọ̀rọ̀. àbáyé bẹ́ẹ̀ ẹgbẹ́ ni o ẹgbẹ́ dandan wo dọ́gbẹ̀ ẹgbẹ́ ni o tí wọ́n pè lẹ́gbẹ́ náà. àbáyé ẹni wàhálà wọ́n dé bá ẹgbẹ́ gbòótì wọ́n wá bí wọ́n ti yọ ọ́ kó bẹ́ẹ̀. ẹgbẹ́ gbòótì wọ́n kò sí kàkẹ́ ẹ̀lẹ́ni bàbá wọ́n bá lọ bẹ́ẹ̀ wọ́n bá lọ. títà wá dé bá wà tó títà wá dé báyìí àwọn ni wàhálà wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títà náà àwọn ni wọn ò sí nígbà kan. kàkẹ́ ẹ̀lẹ́ni àtọ́lọ́wọ́ bá yẹn. wọ́n wá pàdé nígbà pàdájọ́ lọ́wọ́ wọ́n pàdé nígbà pàdájọ́ lọ́wọ́ wọ́n pàdé bẹ́ẹ̀. wọ́n wá kó sọ ẹni kíní wọ́n wà iṣẹ́ rẹ̀ iṣẹ́ bí ọwọ́ pẹ̀lú kẹ̀kẹ́rẹ́ ọ̀kan ṣoṣo. iṣẹ́ rẹ̀ ni wọ́n fi tẹ̀wọ́n ju iṣẹ́ bí lọ. ọ̀wárí ọ̀wá rí ọjà pé wọ́n á káàkiri. wọ́n kúlẹ̀ yàtọ̀ ilé ọlọ́run. ó sì sá. yàtọ̀ ọlọ́run sá yé ẹ̀rọ ọ̀kan náà ló kú. àti ìlì ìjọba fún mi ọ̀dà fún mi. kí lọ tọ́lá yàtọ̀ tó kù lọ́dọ̀ yàtọ̀. àmọ́ iṣẹ́ rẹ̀ kan tó kù kí lè tọrọ ẹ̀ wá. lọ́dọ̀ àkàràmù kọ́mọlì kẹrí. ọlọ́mọ yóò wọlé. ọba yọ̀ǹda fẹ́ dára lọ́kọ́ dé. alájà wọ́n fún wa. ebi wọ́n ti di ayé wọ́n ti di ọ̀rọ̀ ẹ̀ tìrì wọ́n yá mi mo fi ọba tó kú ní ẹ̀kọ́ mi lẹ́yìn òbí mi. ó fi bẹ ọ. iṣẹ́ rẹ̀ kẹ́rù kù ti wá. dákun yá mi àdúgbò kù mí. ẹ̀kú mi lọ́kẹ́ mi ti mi. yá yà á níbo lọ́jọ́ ìdíjọ́. mo fi ọ lóòótọ́. àmọ́gbà mi ọ̀ka. lọ́jọ́ kọ́ni yóò mọ ẹ̀fẹ́ fún ìbẹ̀rẹ̀ káyì min àríyí wà ó mi yí wà àbí ọ̀sọ́ ayé láti yí wà bàbí káyì ọdún èyí wọ́n mọ̀ mi ọ̀dá tiẹ̀ sẹ́kẹ́ bí ọ̀dá tẹ̀lé sẹ́kẹ́. kálukọ́ dẹ́. yóò máa lọ ọ̀rọ̀ tí magaji ilé wọn yàrá náà magaji bàbá magaji iṣẹ́ ẹ̀ lẹ́nu kẹ́rọ̀ kẹ́rọ̀ kí ló ti yẹ wọ́n lọ́kẹ́ magaji. èyí ẹ̀ ń darí wọn bàtà kí mẹ́rin. ni ẹ jẹ́ bá ọ̀ka tó kọ̀ ọ̀pọ̀ yẹn èmi náà ò tí ì fún tuntun tèmi. láti ìgbàgbọ́. àwọn ni wọ́n ti wọ́n lọ́wọ́ ó rí olùkọ́ rí ẹ̀yin ọlọ́jà ọmọ lọ ọ̀rẹ́ kẹ́kì wọ́n wọ́n ṣe ṣe iṣẹ́ ìkúrọ́ tẹ̀wọ̀n oníṣẹ́ ìgbẹ́ ìgbẹ́rẹ́ gbogbo yòókù iṣẹ́ ìlú ọwọ́ pàdé gbọ́dọ̀ náà ọ̀nà PFC onígbòmẹ̀tì PFC ọmọ ẹgbẹ́ wa tó lè wọlé. ní PFC Pasuma ní àyín náà láti kí á mọ̀ ní. ọ̀nà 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 lọ́mọ ni òun náà lọ. iná ni wọ́n náà lọ́mọ bẹ́ẹ̀ ni ó ní bẹ́ẹ̀ ni. kí ni ń tẹ̀wọ́ lọ́dún náà oníṣẹ́ ìkànnì kùtù wò ní. iṣẹ́ rẹ̀ kan lówó ní. sọ́kà yẹn náà rí ẹyọ kí mẹ́rin tẹ́lẹ̀ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò pè mí mo mọ̀ ọ́ gbogbo ẹ̀. àwọn àbáyé kò yẹ kí mo máa ní ìtàlẹ́jọ́ tẹ̀lé sọ̀tà wọn lọ́wọ́ ní. ìwọ máa dàbí dábìá kó wọn máa lọ náà tó. baba
máa wá. èyí mọ̀lẹ́kà níbo kìí sẹ́yìn ní ọmọ wọlé náà. ọmọ àlàdìjà náà ló kù. wọ́n wọlé náà ó kù sí àkàtì wọlé náà. ó náà bá ronú kú àdá. ó náà bá ronú. ẹnìkan rántí ó kéré sí ẹ̀dá tẹ̀ kálẹ̀. ó ní kí n padà dé náà kó ọmọ lọ ní. kéèyàn ọ̀dà lónìí. kò sí pé kò tàtà ìbẹ̀rẹ̀ ká ṣe pàṣípà pàṣípọ̀ kí wọ́n bá dà fẹ́ nìkan kó bá dà fẹ́ nìkan. láyéláyé àgbàdo ọ̀gá àkọ́kọ́ ọ̀sọ̀ bẹ́ẹ̀ fún wa. ìyá ọ̀gá olúwa o. ẹ̀yin ò ní rántí pé tiẹ̀ lẹ́kẹ̀ẹ́ ní wọ́n tẹ̀ náà lọ́wọ́. wà á dábàá kẹ́mi ìgbà wà tẹ̀ náà dábàá bá sí ìgbà kan wọ́n wọlé lọ. láyé àyíká bẹ́ẹ̀ ni kò ní wà ní ká náà ń jáde padà. wà á dáyọ̀ náà sí ẹ̀dá láì ṣàkàṣọ. tàhálà bílímẹ̀ kárí mi wá sí fáàtì. ìdá jálá síta ó yá ọmọ ẹ̀tẹ̀ dídí o. láti falẹ̀ kárí mọ̀ọ́sùlù bàbáàtì. وخير الناس وخير الناس عند الله شخص عند الله شخص تحلى بالمكارم والصفات. الله ìwọ ló mi kàn. ìjọba ńlá. lábẹ́ ọ̀sẹ̀ ni ó bọ̀ sí. ìfẹ́ jẹ́ lásìkò òòyà ó máa ń tẹ̀ jíjí mú. bàbá yìí bàbá ọkọ̀ sí ọba tíráfù náà òtún tó kẹ́ kó sí ilé kó sí ara. ìfẹ́ jẹ́ lásìkò òòyà ó máa ń tẹ̀ jíjí mú. bàbá yìí ó tó kọ́kọ́ bẹ́lẹ̀. Latifa lè káwọn yìí. ọ̀rọ̀ bá dà. ọ̀rọ̀ á lọ máa sọ. Latifa lè káwọn yìí. Mọ̀ọ́sùlù sàmáàtì. ẹni ẹni ẹ̀kọ́ tẹ́ bàjẹ́ ọmọ máa ṣe kí ẹ̀kọ́ ẹ̀kọ́ kẹ́kẹ́ بدون مقدمات. pẹ̀lú rẹ̀ lásán oríire ní náà. ìjọba. bàbá yìí bàbá. ó ti kúrẹ̀ wọ́n ní wọ́n lọ́wọ́ bọ́ọ̀ bá jágbá tẹ́lẹ̀ àti ẹ̀kọ́ wọ̀nyẹn ní bọ́ọ̀ bá jágbá rẹ̀ débi náà kára àbá. ọlọ́mọ ní bíi ìsàtì wọ́n jẹrẹ ẹ̀yin mẹ́lẹ́kà ẹnìkan rọ́jú ọlọ́run jọ sọ fún wa fún wa bá sọ ó gbé kalẹ̀ kí ẹnìkan máa lè gbé náà. ẹnìkan ní wọ́n rú bẹ́ẹ̀ ọlọ́mọ ní dábẹ́ bẹ́ẹ̀ àwọn jọ sẹ́gbẹ́ láyé náà fún àjọ kẹlẹ́ gbé náà. àwọn méjèèjì ẹ̀mọ̀ bá kó wọn sáà tẹ̀ tẹ̀ kó forí tì wọ́n kó forí tì wọ́n. bẹ́ẹ̀ bá sẹ́gbẹ́ máa da ọ́ tàbí tó wà tẹ̀ tẹ̀. Insha Allah. bẹ́ẹ̀ bá sẹ́gbẹ́ pẹ̀lú tẹ̀gbẹ̀lẹ̀kù. bẹ́ẹ̀ bá sẹ́gbẹ́ pẹ̀lú jàmbá. bẹ́ẹ̀ sí bàbá yìí bàbá. ló sọ ní kúrẹ́. èèyàn ṣe ní kíkú ẹgbẹ́ ni e. bàbá bùgá. àrùsọ́lá wọn bá yín. orí wa bẹ̀rẹ̀ dúró alibarika sí bẹ̀rẹ̀ dúró. bẹ́ẹ̀ni. alájọ Pasuma. níta iná o. ẹ̀rẹ́ kòkòrò lọ ọkàn ìwé wa sọ̀rọ̀ sọ̀rọ̀ kọ́kẹ́ ẹ̀ kúrò tí. ẹ wá solúsàn sí. orí gbogbo tẹ bá sí ọtí dàgbà kọ́sì. ó ti dàgbà bọ́sẹ̀. àwọn kòkó ti wé tì àwọn ọmọ wíwá nílẹ̀ ni. bẹ́ẹ̀ni. ó sùn fún ọmọ ọ̀nà wọ́n ti bẹ̀rẹ̀. wọ́n ti bẹ̀rẹ̀. tó ti báyìí. ntọ́ wa ti ṣe báyìí. ọmọ ẹ̀ àwọn náà bẹ̀rẹ̀ ẹ̀ nù. bàbá wọn gbà pọ̀ irú yìí kò sẹ́tì ààrẹ gbọ́dọ̀. ààrẹ yóò lò ó. ntọ́ báwọn mà kí wọ́n bá ti ṣe yóò di àdókò ṣe. Pasuma bẹ́ẹ̀ bá fẹ́ yàwó káwọn lọ dà máa gbé yàwó rẹ̀ yìí káyọ̀ náà wọ́n kọ̀ yàwó rẹ̀ àmì bọ́ kàwé ti ṣe. wọ́n ní bọ́ kàwé ti ṣe. bẹ́ẹ̀ wọ́n ní ẹsẹ̀lẹ̀sì. ẹsẹ̀lẹ̀sì. bí yorùbá yìí bá bá ṣẹlẹ̀. ẹsẹ̀lẹ̀sì.
ẹlẹ́nà. Ọbì ti lọ. Owó ti kọ̀ lápò. MC, I don't know.